òní ni kò ní dọ̀la. Òní òun náà lọ́jọ́ òbí. Ọjọ́ òbí ta ni mò ń pè rí? Adewumi Oluwamayomikun blessing. Oluwamayọ̀ tèmi náà kún o. Obìnrin rọ̀gbọ̀dọ̀ adúmáadán. Àgùntàṣọ́ lòun ní sọjọ́ òbí o. Arẹwà obìnrin àlóun ní sọjọ́ òbí. Ọmọ wọn níjẹ̀bú-jẹ̀ṣà. Ọmọ Ìjẹ̀ṣà tí ò sùn rèé. Ẹlẹ́ni àtẹ̀ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Elébúté láṣọ wọn lóde Ìgbàjọ. Ẹ̀làgọ̀dọ̀ láṣọ wọn lóde Ìjẹ̀ṣà. Mébẹ́ yìí tó bá dáa fún mi òun náà ni kó rà wálé. Oluwamayomikun. Ìran bàbá rẹ ní ìsìn tòlótòló. Ẹrú bàbá rẹ ní ìsìn pẹ́pẹ́yẹ. Ó ní ṣe pàdé Ìjẹ̀ṣà tí ì ní jobi. Bó bá ti pàdé àgbàjẹ̀ṣà lọ́nà, dandan ni kó jobi tó gbó kárákárá, dandan ni kó jobi tó gbó korokoro. Obì tó dá gbọ́ngbọ́ngbọ́n. Torí wípé ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ òun náà ni ọ́. Ẹ̀yin lọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká. Ìjẹ̀ṣà wọn kúkú bá wọn rídìí ìṣáná. Ilé báyìí náà lẹ́rú ọwá ní ti múná roko. Ǹjẹ́ mi kà rí ọ̀rán o? Èmi mọ̀ ti bá jẹ́ ṣàṣòro. Àṣèyí ṣàmọ́dún Oluwamayomikun. Ọdọọdún báyìí láàárọ̀ rógbó. Ọdọọdún báyìí náà làárọ̀ àwùsá. Ọdọọdún làárọ̀ ọmọbì lórí àtẹ̀. Oluwamayomikun ọdún ọmọdún fún ọ ni. Àṣèyí ṣàmọ́dún ṣẹ̀mí láṣẹ lédùà. Ojú rẹ̀ ó mọ ọrọ́dún eléyìí ò ní fi dágbére fáyé ò ní fi lè ṣàṣemọ̀. Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ Olúwa yóò máa yọ̀ rẹ̀ kún o. Nígbò yí àmọ́dún ó tún yọ̀ jù báyìí lọ, inú rẹ̀ ó dùn jù báyìí. Happy birthday to you. Tó bá wá ń gbọ́ tí mo bá wá ń kí ọ. Olùkùrẹ́ àtàtà ló ní ń kí ọ o. Àǹtí rẹ̀ ọ̀wọ́n gógó bí ojú. Ìyẹn Olúbùkọ́lá Adélékè Àyàdégbọlá. Ìṣẹ̀dálẹ̀ fúnra rẹ̀. Ó ní ń kí ọ o. Ó ní ara ò ní ní ọ o. Ó nítorí ìran ọ̀gẹ̀dẹ̀ kan báyìí ó ní òtúnkún àti dẹ̀rí. Ara ò mọ̀ tù ọ́ ní Oluwamayomikun. Àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. Happy birthday to you.